Ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan ti o gbo hun mi ni one ojo Wednesday ti se ojo anu iye to ba gbagbo to ngbo mi loruko Jesu lekun anu si fun o ni oruko Oluwa ti o da aye ati orun mo ni one ojo anu eka ojo kini ekeje eketa ekerin titi di ekewa ori ni ojo kewa gbogbo e to ti bo sonu lowo re loni orun ma sawari e o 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 ti le ti so fun wa wi pe ohun ti aye gba adun ti won gba lo ohun fe gba pada wa bi iwo ba gbagbo loruko Oluwa o ya gba pada o ma dara fun o Yesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Cedar Cragodi Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idiobi Airport Area ni ilu Ibadan Olorun Apostle SMO Mustafa ipe to si se lowo lowo Sebi Oba o Sebi Oba o kaaye ti pase mi pe oga Sebi Oba Olorun Bayi ni Oluwa wi yato sogbon atinuda anu lekan si operation take it by force iru ogbo ma shoto metititi Oluwa Olorun Olodumare lo pa lase fun apostle doctor SMO Mustafa baba sebi oba leyin awe ati adura ala adota ojo pe ki sojo tesi waju ninu iru ogbo ma sho se awari to su yi olojo meta ni pelu adura to ninanu ti ogbo si ma shati di o ma tu bere lati ojo Wednesday ojo kewa Thursday ojo kokela titi di ojo Friday ojo kejila ninu osu keta yi ni ninu Anglican Grammar School to wa ni ogboma so ilorin ro Starlight Junction beside NNPC Akala ni dede ago merin ro le lojo ojuma gbogbo eyin to gboma so atagbegbe re ilorin ejigbo ede saki oyo isein ofa ajase eni gbo so fe ni ti ogbo ani Jesu Kristi olugbala so pe o nfe faye wa dara ire pe gbogbo isoro re to Jesu wa o si ni wa bake na ma sa ti mu igbagbo de dani to ba ti mo o da mi loju pe iwo gaga le ri kan Olorun to po ni pa ti agbara imole fufugbo ti agbara okoko ko le bori e mo gbadura gbogbo ni ngbo mi mo bere fun imole la loruko Jesu oya ko tan saye e amen wari anugba amen Jesu Oluwa wa amen ati wa ni abala labai ìránṣẹ́ tó lálàáyé olóhun lálàá wípé ọkùnrin ni òun rí pé ajá gé òun jẹ ní ọwọ́ ọ̀tún ní ìgbà méjì kí ilẹ̀ ò tó mọ́ lójú oorun ẹ̀ ọwọ́ jẹ́ pé ọwọ́ ọ̀tún ló ti gé jẹ oló ti máa ń ṣẹlẹ̀ síhun tẹ́lẹ̀ eléyìí ò ní túmọ̀ mẹ́ẹ̀ tí ajá bá ti ń gé ọ jẹ ní ọwọ́ ọ̀tún ó ń túmọ̀ sí wípé agbára kan wà lẹ́gbẹ̀ẹ́ tó ń gba ire lọ́wọ́ ẹ ọ̀tá kíkorò ni o de nidi adura sugbon niwon igba to je pe aja ni ohun lati gbadura dada nipase obere kan lo ti wole iyen de tumo si agbere tori pe aja ni so onelo adura gbadura awon erin ajo to ti rin tele to jo mo bi oro agbere to ti fa ogun sinu aye re gbadura fun isegun lori e lo yajo meje soto ko fi gbawe ati adura loruko Jesu wa bori ogun amen eni keji lohun lala obere ni won la lai o wa la lai si oko re oni loju ala na olohun ri ejo kan ejo e wa ngbiyanju lati sa oko o je ni oju oko re wa mu iwe irohin lati ma fi defend oju e oni kaka ko ri oju re sa iwe irohin yen lo san sa oni le kan na eje ba fo si leyin oni oko o de gba ogbo yanju o de pa ejo na ni oju ala na oni sugbon loju ala yen oko re wa le soro mo bi oko se n pe ohun olohun o gbo ohun e mo oko o le soro mo loju ala na
oni ṣugba akiyesi kan ti o se ni pe oni ejo na o dabi ejo to wa ni inu okun a o mo yato to wa nbe ṣugbọn loju ala re ohun to je ni pe ejo yi o be pe inu okun ni o ti wa ituma ala re ni pe oko re nilo adura ati ikiyesara ejo o tumo si arekereke irin sesu ni ejo gbogbo eyan lo mo yi ni pe arekereke ni irin sesu ni ṣugbọn to ba wo daada ala yen so fun o pe o da be ni pe ejo inu okun so mo pe awon nkan to nbe laye lode oni bo fe ka keko ninu re daada eleyi tumo si wi pe obirin kan be ta ran lati isale odo o ma farahan bi obirin ṣugbọn alare kereke ni ejo ni irin sesu ni o nbo ninu re ajo oko re oju to nta je ti e ti mo pe oju ni imole ara taye ba ti gboju lowo eniyan e mo itumo re so o nilo adura dada ko mo je wi pe o fe gba ogo lowo oko re wa ni di lamure o si ri ejo na pa sugbon mo gba wi pe oko re o le fohun mo iyen ni pe ohun re o ni goke mo to da ni pe ko mo subu sowo e rara to ba subu sowo e o te lewu ni pe o ma gba ohun lowo e amo ko ni lagbara lori ogo e tori pe o papa defend e so ko defend ara e patapata ko se spiritually nikan ni oju koju se ikilo fun oko re ko mo je pa ajoju obere o wole wa ki se pe ye wole wa nikan ko mo ba wa se jamba fun idile na a wa di pe o gbo ohun oko re separation ti wa niyan o so o nilo adura loruko Jesu ogun aye o ni bori re ba ba ngo alai ibi to wa kunle bayi o gbadura fun o agbara to le ba idile re je mo ran agbara lorun sibe loruko Jesu o ya ko soda san gbogbo e yo bere sami loruko Jesu ile re o ni daru amen okunrin e sami ajojo be ni gbogbo re lo amen o ni subu so wa aye emi ati wo a o ni subu ogun o ni mu o gbadura o go re lo Jesu oluwa wa amen Jerusalem kekere Olorun to po ni pa ti agbara ibi to wa yen ma gbo mi wo iranse yi bi Oluwa tin be ti emi e wa ni waju Oluwa ni ti emi duro aran mi si o lati so gbolo yi jade gbogbo ti aye ti gba lowo e loruko Jesu o ya ba pada o ya ma ba gba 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 iranse ko o ya gba se bi o ya gba dai ko lo re pada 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 o ya ma gba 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 gbadura Jesu Oluwa wa amen ni ojo kan woli kan lo si rin ajo Oluwa lo ran nise ninu rin ajo yi o ti wa di wipe o ti re amọ Olorun ti pese enikan sile ti yo lo ba en to pese sile na ase olowo lowo ko so lowo ti o fi gba lejo ko lo nje nle ko si kankan amọ woli mo pe Oluwa lo ran ohun ti woli Olorun ta lo ba ran ni se to ba lo en to ran ni se si ti eniyan ba ti gbagbo iba ma lowo lowo iba lowo lowo gbogbo to e ko se pata lo ma le se to ba ti gboran igboran sanju e bolo ifeti sile o sanju ora gboro egbon to sele mo wa lowo mi mo iwe awon ba kini ori 17 chapter 17 e ja wo ese kewa tin se verse 10 kilowi o si dide o si dide o si lo si 40 gege bi oro oluwa yes nigba ti o de ibode ilu na aha kiyesi aha obirin opo kan se igijo nibe ah o si kesi aha o wi pe ah jowo bo mi die fun mi wa aha ninu ohun elo aha ki emi ki o le mu ah bi o si tin lo bu wa aha o kesi aha o wi pe yes jowo aha mu kele onje die fun mi wa ah lowo re aha o si wi pe ah bi Oluwa Olorun re ti wa ah emi ko ni akara iyen ni pe ko fi paro
ti won ni ba so fun pe bayi lolu olorun mo go win oro wa nbe aya fi ti woli yen ba nseke ti woli bayi pe ni waju olorun ati eniyan oro yen latoke lo ati afi to ba ye pe woli yen fi ku gbu soro so o ti mo pe awon woli ma gbagbo in to le so to le gbagbo ni pe ni waju olorun re eni ti won sin o fi die mo le pe ko si nkan kan le ko si 1 naira lowo e o nje to ku on lo fe pese yes sugar ikuwo iye fun ninu ikoko ikuwo iye fe gba ilubo melo ni nbe ni ikuwo yes ati ororo die ninu kolobo ororo binti to wa nu kolobo siki esi emi n segi meji jo emi n segi meji jo ki emi ki o le wole lo ki emi ko le wole lo ki emi ki o si pese re fun mi ki wa pese re fun ara mi ati fun omo mi egbe elubo melo ni nbe ni ikunwo to wa ta won omo e fe je eyin wole lo nje le laaro yi e kunle bi te wa sakuri bashaya o lo nje laaro yi to ma je olorun mi ti emi nsin ni osan ati ni oru o ma ran ipese ati ibukun sinu aye re loruko Jesu amen yes ki a wa le je ki asiku elija si mi fun pe ma beru lo ki o ti se gege bi o ti wi sugar ki o tete ko si akara kekere kan fun mi ninu re na ki o si mu fun mi wa baba ko pese to en ti re ti e pin oni ta ba ti je awon ku ko si reti kakama iwo ti reti re pin oh my god iwo ti o son abayo o ti e mo bi to fe lo leni o ti fi o gba na re o mo the next place to fe lo iwo wo lo ngba mi to wa nbe yen mo ran oro jade loruko Jesu ona ma la fun o amen ona la fun o amen yes leyin na ki o ti se ti re ati ti omo re oko se temi e gbo ninu elubo ti oju ikowo kan koko se elo ni oku nle se ye ti e yowo ni yen yes nitori bayi ni oru olorun isi ibi to bi le ti wa confuse ni e o nitori pe bayi ni oru olorun isuale we yes ikoko iye fun na ki yo sofo to ba sentimo wi koko iye fun yen ko ni sofo ma yes e ni kolobo ororo na ki yo gbe kolobo ororo na ko ni gbe ma yes si ti ojo ti oluwa ri oro ojo si ori ile aha o si lo o si se gege bi oro elija o de senti elija wi o ko se ti e yes ati ohun ati obirin na ati ile re je ni opo pupo won wa je ni won je ni ojo pupo yes ikoko iye fun na ko sofo be si ni ikoko iye fun yen ko sofo be ni kolobo ororo na ko gbe ori polu alo so be gabu ara sandaya eni to ran mi ni se mo pe o eni to ran mi ni se mo pe o eni to ran mi ni se mo pe o gbogbo en to ngbo mi loni bi iwo ba gbagbo mo kede si aye re mo wi pe gbogbo ti aye ti gba lowo e o ya ma gba pada amen aye ba gba nkan lowo eyan ma gbo mi ohun to le ni pe elomi nbe tolorun da lati ma bo egberu eniyan ta ba ti gba nkan kuro lowo e agbara kaka ni o ma bo eyan mewa a wa ro pe o se nkan gidi ki se bi tolorun ran niyan o n lo si bi to jina bi iwo ba se tan it become better lo fe mu ode awon kan be tolorun da won pelu asikila olorun je won lade ogo ati ade ola awon na ri won gbo ogbon won so fun won imo won tayo awon elegbe won amo gbogbo ogbon won ti domugo en ti ogbon to won lo wa dari won forty we ko won ti gba kan kuro lowo e oluwa wi pe in ti won gba lowo e oun fe da pada fun o be de oluwa wi god so la ba iye ni ba gbagbo e gbo mi ohun ti aye gba lowo re to so da lai lomo ohun ti aye gba lowo re to so di alai loko o ti aye gba lowo e to so da lai leyan to so da lai logo loruko yin o ya gba pada so mo pa ya ma gba fisa lowo yin loju orun won ati gba lowo e ko se embassy to le de ko si country to le apply fun won ni da lohun tori pe won ti gba kankan kuro lowo e ai mo ya won to gba iwe eri ojo to lo gba iwe eri awon te ejo lo ta lo celebrate pelu e won ti tewo gba iwe eri lowo e okorofo parliament lowo re
won ti gba ni awon to mo ologba sugbon mo duro bi ole bi iwo ba gbagbo loruko o ya gba pada oluwa bi pe a ma nilo lati fi yo gbadura laaro yi to ba wa lowo iwo toju e sile awon kan ti gbo latana won ti toju e sile e nbe lowo won mo ma gbadura si toju e sile ma gbadura si apere gbagbo laaro yi adura yen o ma sisi agbara eyan nikan ko e gbo mi dada laaro yi e gbadura si apere gbagbo ma so fun o bo se ma rin ajo a wa pade nile ijose gbogbo awon to ba wa loni oluwa ni fi yo le won lowo ni ko se po ma ra a fi le o lowo nitori pe en to gba lowo e o lati da pada a fi to ba fe kadinu yo e gbo mi bi oluwa ti nbe ti eni re wa ni waju oluwa ti emi do e to re ti aye gba o ya gba pada amen ene dara fun o yesu oluwa wa amen engineer ja gbo eri ka wa wonu adura ilo ja si ewi ewi mommy God bless you. Amen. E so rupo eni eri. Oruko yin ati agbogbo ibi te ti wa. Oruko mi ni Serifatu Olusola lati Okole. Kini nto Oluwa se fun yin gan? Nti Oluwa se fun mi ni pe gege bi oro Olorun ta ngbo ni ori radio lodo baba se bi oba. Pe ti ba tin pray laaro laaro, a ma gbo mi si iwaju radio. O wa sele yi pe omo mi yi. Os in lorin ajo ogbin kankan happen sugbon wa nbo fun to di awon ti isele yi sele si sugbon ta yo badan o ta yo oyo o de bi to si odu oba nbe lo sa ti jamu omo yi sa feti lenu kan to bi je pe hospital ona meta lati gbo a lo ti hospital leyin igba ton lo si ilorin wo yi jeje a nbe ni ilorin ni oki oyi ti an ni o fi ori gbalẹ ni pe afita ba di oki oyi sugbon gba ta lati jeje ta wa ti de yi omo yi ko sa bi ko mo sun ko mo ronun sun emi nkan bi ago mewa ni mo sa lo na emi sa lo internet mo sa yo odo awon baba wa ayin awon mommy wa olori baba kabiyesi ile ebu mo ba sa ya mo sa emi sa ki won mo ki won tan won ba yin to bo ni aro mo ni daada ni ti o si yonu mo ni ko akosi yonu sugbon owo orun na ni ki olorun ba wa be ko ba wa be ko fi ma ri orun sun lenu kan mommy sa pe mi won ba ni emi ki n wa mo sa wonu ile ka mo foro ju omi ti omo ni lowo laye lorun ti o ku eyo kan pere ina won gbele mi lowo won ni lo to awon oni gbogbo sugbon ke lawon fe fi owo gbigba se emi ki n lo re lo fun bayi tin ba ti wonu ile tin ba ki n ko nje ofi owo ara re ja ko wa kin wa tu si nigba mo wole mo ri pe o ti sun mo fun ni iseju die ko fi yaju mo wa ni ko nso mo wa gbo mi fun oja o tu mo tu emi gangan mo tu si lo mo ni wo olorun mo pe baba se bi oba gege bi ase won ti won lo gbogbo bi kibi ti a le wa ki ohun won ko dara po mo ohun mi ati omi ti mommy gbe fun mi yi ki oluwa ko se bi oba lori aye eskaya oluwa se bi oba lori aye re lati nu ori re te de kan ese ki omi yi ko mo se bi oba ko mo se bi oba ninu omi ninu ara re ninu egungun ati ara eran ka sa mo foro ogun alomi ona me se ona meta ni kin lomi yi si but I don't stage kan o tun di bi owo ale mo tun lo fun laaro ita tun bo sugbon o su orun kan ta n wi yi ti e ba se loni ko mo ti e ba se pe bi ta wa yi lowo nu ni oba tun wa sugbon mo wa tun dupe lowo olorun pe ba tun se debi a le jijeun wipe wa je ni ale ana bi se nko nu ni nko yin ni sa tun sun bi se nko nu ni sa tun sun sugbon to laye sun feni ti o sun tele tele hallelujah sugbon ogo ni foruko re loki oru mo dupe lowo olorun mo dupe lowo aba se mi o gbadura fun yin loruko jesu ogun to ti se ko ni je mo amen jesu gbogbo eni to ngu eri to ni agbara yi to si mu igbagbo re to daju dani gbogbo ogun to ta le gbe dide si o loruko jesu o se wole amen loruko jesu christ oluwa wa amen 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 iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi to dem gbo mi lowo lowo loruko jesu ibi ti aye toju ogo re si orun sawari e amen loruko jesu o ma ranu gba amen eni ni ojo ke wa ninu osu keta
loruko Jesu orun ma sawari ogo re oni loruko Jesu orun ma sawari ogo re ibi ti aye toju ogo re si loruko Jesu o ya lo be ko lo gba pada o ti ri be sare pariwo oluwa o nti aye gba lo loju orun lowo mi oluwa fi aro igba pada fun mi sada dua oruko Jesu oruko Jesu eni mo aye aye o ni aye gba lowo mi loju orun oluwa fi aro igba pada lo gba pada fun mi o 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 lo gba pada fun mi ni oruko Jesu ti so lo sare ba mi kore oni ireti mi pe olorun sanu mi o ireti mi pe olorun sanu mi o la ni opo eniyan sanu mi o iwo nko ireti mi pe olorun sanu mi o ireti mi pe olorun sanu mi o la ni opo eniyan sanu mi o fe jade leni ko ti mo nkan ti o je loruko Jesu on ti o je orun ma sawari e fun e ori loruko Jesu orun ma sawari e fun e sare pariwo oluwa eni ti ma ba pade leni e ti o ma so re kanka fun mi o do je ki n ba pade sada dua loruko Jesu oruko Jesu oruko Jesu eni mi mo aye aye eni ti ma ba pade la re mi o ma so re fun mi o do je loruko Jesu ibi ti aye toju ogo re pamo si ibi won toju sisa re pamo si ibi ti won toju omo re pamo si ti o je ko loyun loruko Jesu orun sawari e fun o amen loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi ki de segun ti mo ni do ti ma fi boju ota mi je olorun awon olorun oluwa awon oluwa agbara ni israeli mo wonu ma je mu ipe mo wi ni oni ojo kewa ni inu osu keta odun 2021 o me ni awon 90 days o pe ojo meta ta ni nbo mi edidi leye yi ati majemo bi wo ba gbagbo ninu oro mo wi fun o pe o ti aye gba lowo re ni o ya ma gba pada gbogbo e ti aye ti gba oju lowo yin ti won je ko ri na mo ti won je ko ri imole aye oju ni imole ara te ba gbagbo gba wa si oju yen Jesu to ran mi ni se mo pe mo fe gbo eri e wo ran sey mo fe gbo eri e yarubire yaga wa tamasa Jesu oni se iyanu ti mo si se agbara o ya ko fo kan oju e loruko Jesu pola oni oju pola oni oju pola oni oju pola oni oju la oju oya la oju Jesu la oju wo na kedere ma dara fun o ma dara fun o isan ko gbina o ya gbina e gbina e gbina e gbina iwo ti aye de mole atu olo da ti sira da bara Jesu to sira o shalaye wa rowo olo ya no shara Jesu oluwa wa amen loruko lo ato daye ati orun wa ni e loruko Jesu amen mo ni wa ni e ri amen aro e ma lagbara gbogbo e te wa ni Ibadan ati agbegbe re e ja pade laaro yi to ba ti de ore meji agugu so pon lo church se bi oba wa gbe o wa be to ba ti de junction airport ni waju Nigeria Bureau ibi kibi to ko ti ma bo so pon lo church se bi oba straight wa mu o wa be be ni direct ni ona dara ko si wahala to ba ti de junction airport yen so pe lo si church se bi oba o ma lagbara laaro yi to ba ti nde bayi kan tewo e bere fun iyo ti e won a fi le olowo a o de jo gbadura oluwa fe da pada fun o ti aye gba lowo e eyin ti e wa lokere e darapo mo wa lori Facebook baba se bi oba prayers link yen ni kanko e le darapo mo wa lori se bi oba royal tv o wa lori app e lo si play store ko lo download e ko wa ni ori phone e
eyin ti eni cable le e kan jo wa ni ori television yin a jo gbadura ni dandan ni ko dara fun latago mesan titi di agomo kanla tori pe lagomo kanla la o pari program an lo si ogbomoso oluwa ran mi ni se pataki si ilu ogbomoso ojo meta gbako ni mo ma lo nbe ma wa be leni ola ati otunla o ma ni agbara ha bomi dada bi oluwa tin be ti emi e wa na wa ju oluwa eni ti emi duro en to so fun pe ko sibi to gbe ba loruko dis on wa dana sun amen o ma dara fun amen o da dayo amen o na be sile fun ebe adura ati bere 070 4178 0219 send the message at relay 080 820 8888 loruko jesu oro re adayo amen eyin tolorun lo fun program yi te ran program yi lowo te so sidi yin te se da mewa yi yin te san ore eyin le je ki program yi koku e gbo mi e je nsare so aso tele olorun mi to pe mi to yan mi to ran mi nise to gbe ise like kale fun ise yi mo gbadura ogo lata gbe kai waju re ta gbe ka omo waju omo re olu olowo anyama ton ma je kira wo yen ko tan orun ma ran si olorun ko jesu amen ibi giga to nlo yen wa debe aye o ne da oduro mo ni wa debe e ma gbadura fun yin ni e ma gba nkoko e de ma gbade gbagba e wa gbo gbogbo eta aye di ona mo ti won je ko oro na lo to gbo mi laaro yi ona ti e nla lorun ko jesu amen anu adide iwo na o le mo sponsor program amen o ma se be fun o ma se be fun yo de dara fun o wa ri anu gba amen gbo eyin te se birthday leni ati te se wedding anniversary mo ni se kekere kan mo fe se fun yin laaro yi ibi to ba wa so ori owo otun mo fe ko te so aju eyin oni birthday e te wo yin eyin oni wedding anniversary e te wo yin owo otun ni kan te si bayi te so aju bayi olorun mi olorun mi olorun mi mo gbadura fun awon iranse yi ojo ibi se pataki ohun ti won gba ni ojo ibi won ti o je kogo won ko yo ti o je le ri ose loruko yi o ya gba pada o ma dara fun o wa se bi oba eyin te wa logbo mo se ma mura nle eyin te wa nlo re ma mura nle e ja jo pade gbogbo te even okegun le wa be o ma ni agbara laaro yi latede ele wa ka jo pade lati wo e ma bo program yen ma ni agbara oluwa ran mi ni se pataki seri eyin 5000 te ba ko de ebun yen e ma gba laaro yi mo di sola na kabura matenia ejia wa to the gina fa wo pairi himba mo pani ase gbogbo agbara tin di olowo o ya gbina amen mo ya pere agbo en simimo ni oruko ti baba amen mo ya simimo ni oruko ti omo amen mo ya simimo oruko te mo oruko ya simimo gbogbo ti o ba lo apere baba boye fularo oruko jesu o ma da olowo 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 be ya no re be ya be ya no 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 dara fun o Jesu Oluwa wa amen o nbere pe bo la se se yo ati pari se yo je ko wa lowo e ba o ba se re to ba di ola ma make announcement iyan awon ti o lanfani lati join Facebook ati awon ti o lanfani lati join YouTube ati awon ti o lanfani lati wa si program wa gbo lola ba o se re iwo funra e igboya fi pe emi gangan le ri kan